ọmọ Ẹ̀gbá Aláké o ẹ̀yin ọmọ Láké jọ bí òkú oríire òdì o ọmọ Ẹ̀gbá mọ́lísà bí agbègbè àkàlà ọmọ ìrìndògún ọ̀la o ṣèbẹ́yìn lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògùn lójú ogun bàbá tó bí ọlọ́mọ ìran bàbá rẹ̀ a máa ròyìn ogun bàrà fágbẹ̀ ará Akémàjó jòjò méjì àjọgbẹ̀rú nìyá nílé bàbá tó bí ọlọ́mọ àjọgbẹ̀rú má jògbẹ ẹ̀kọ́ nítorí nílé bàbá tó bí ọlọ́mọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn ṣèbẹ́yìn lọ́mọ Láká mẹ́rìndínlógún o Adétóun ẹ̀yin lọ́mọ eléré mẹ́fà ọmọ Agbódèrí ọmọ Ìṣẹ́rí ọlọ́kọ̀ ọmọ iwájú ọlọ́kọ̀ a máa gbowó ẹ̀yin ọlọ́kọ̀ a máa gbójúgbá ilẹ̀kẹ̀ tí ń tọ́ yẹbẹyẹbẹ lójú omi ará Akémàjó ìran bàbá tó bí ọlọ́mọ òṣàgbèrè wọ́n fobìnrin mẹ́rìndínlógún